Hello? Akọ̀fẹ́. Àṣàbí. Èmi ní ìṣògago rẹ̀, mo ti ń pago rẹ̀ látòórọ̀. Ẹ ó ṣeéṣe kó jẹ́ bóyá ojú òpó ọ̀dọ̀ yín níbẹ̀ yẹn ni. Akọ̀fẹ́, ọkàn mi ṣàfẹ́rí rẹ̀. Babe, you know I miss you too. Èwo nìyún ọ̀rọ̀ rẹ̀ ò yé mi o. Má bínú. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ náà ni pé ààyùn tiẹ̀ náà yún mi lọ́pọ̀lọpọ̀. Tó sórí ohun tí àwọn òbí mi fojú mi rí lórí ọ̀rọ̀ ọlọ́kọ̀dé kì í ṣe kéré mi rárá. Ojoojúmọ́ ni wọ́n fi ń tẹnu mọ́ pé kí n mọ́kọ wálé. Àṣàbí, kò ń ṣe pé mi náà dúró. Ó mọ̀ pé adìẹ tèmi náà ń làágùn, ìyá ẹ̀ ni ò jẹ́ ká mọ̀. Gbogbo eré bí gbogbo ẹ ṣe máa ṣe ta ètè máa ṣe náà ni mò ń sáré báyìí. Má bínú aya mi. Àfi kó yára ṣe pápápá o. Nítorí ọ̀rọ̀ yìí ti kọjá ohun tí èmi gan lérò. Kódà tó bá jẹ́ bẹ́ẹ̀, a jẹ́ pé mi náà yà ṣe ní pápápá, eléyìí tá à ń ṣe ní pápá ká má bàa farapa. Láìpẹ́ láì jìnnà sí ayọ̀ wọn sì gbọ́ fọkànbalẹ̀. Ó dáná kò burú. Elédùà ó fún ọ ṣe. Àṣẹ wa ya mi. Tí n bá tiẹ̀ tún sọ nǹkan fún yín, á tún yà ìlẹ́nu. Ó jẹ́ mọ̀ pé mo pe ìyá mi lánàá. Mo ní kán máa múra sílẹ̀ pé láìpẹ́ láì jìnnà. Àṣìǹbọ̀ wa yọjú sílé yín. Kódà inú tiwọn gan dùn. Irọ́ ni o. Ṣé lóòótọ́? Lóòótọ́ ìjìnlẹ̀ lágbọ̀fẹ́. Ṣùgbọ́n gbogbo tó mọ láàrin wa yìí títí tó lè wà láàrin wa. Àbí pé wọ́n rẹwà wọn ò wù mí ni. Ṣọlá, bóyá kí n ní owó lóde ẹ lójú àbá yìí jáde. Lótò wo bá wà jáde? Káfà àwọn arẹwò obìnrin rẹ nínú ìlú nígbà wà yìí. Wọ́n kọ́ lè yà jù rárá. Àwọn wáyé jù sọ̀rọ̀ bí mi. Wà á dáyà lẹ́ẹ̀dẹ́ rẹ̀. Ayé àkọ́kọ́. Ilé dúró kákọ́ wò lóde. Èmi kò fẹ́ rákọ̀ bẹ́ẹ̀. Àkọ́fẹ́ tó wọ́n jẹ ní àkọ́fẹ́ mi o. Àkọ́fẹ́ ọ̀pọ̀ Àṣàbí ló sọ òun. Àṣàbí ayé ọkọ. Èmi nìyẹn. Àṣàbí. Bó ni? Aládé mo wà ó. Ṣé ọ̀pọ̀ orí mi ni? Ó kúrí ọ. Àmọ́ mo rí pé. Ọmọ fọ́ọ̀rọ̀ ilé sọ̀rọ̀ òjì. Ó mọ̀ sọ láàárẹ̀ mi kájọ lọ. Ó mọ̀ sọ lágbúrò. Ọmọ àbò ń kòkó lókè odò. Òun nù. Ọmọ ọlá pípé yìí jáde ni. Ló mọ̀ lóun fẹ́ rí ẹ̀. Ó mọ̀ sí ó sì máa wù mí. Ó mọ̀ wù mí kó gbọ́ tẹnu ẹ̀. Òpin ní Sọlá. Ọ̀rẹ́ mi. Má bínú bó ni. Ó ti ẹja ẹ rí mi tẹ́lẹ̀ kí mi ẹ ti pè ọ̀rẹ́ mi. Ní bínú mà iṣẹ́ máa ń dùn nínú ayé òun ní pọ̀ lọ́rọ̀ ẹ̀ ni. Kò sí ìyọnu. Ẹ sá má gbà mí lákòókò tó pọ̀ jù. Wọ́n gbàgbé pé mo wà ń bí mo ń dúró dì ọ́. Mo ń tán wí náà. Orí mi ń bì. Ó lọ bọ́ ọ̀rẹ́ mi tó ti lọ́kọ sílùú Ẹ mọ̀ pé o. Èmi mo pé kí ọ̀rẹ́ mi Àlàdé bá ń pè wá. Bí a ṣe ń kọjá lọ nísìnyí ni mo rí ọ. Bẹ́ẹ̀ mi àti ọ̀rẹ́ mi tá a ti jọ ń bọ̀ náà ni pé ọ̀rọ̀ pé bí ìyọ̀ ológun èdè ológun òde. Níbi tí sẹ́ni káàkiri àrùn ìlú nínú tí ìrì arẹwà obìnrin àpá tí mo fojú dé ní ìlú mi. Arábìnrin, ó mọ̀ tí wọ́n rẹwà yàtọ̀ o. Ǹjẹ́ o ti ní àǹfààní kí ẹnìkan sọ bí ẹwà rẹ tó fún orí? Ṣé kí n fi ẹwà rẹ wé ti ẹyẹ ọ̀kun? Ẹranko lásán ni, ẹyẹ lásán lásán. Àbí kí n ní kí n fi wé ti egun? Mo ń parọ́ ni. Tí n bá fẹ́ wo ẹwà rẹ, wọ́n fi wé ti igi òwúrọ̀ tó sẹ̀sì ara ewé tó bá tutù dúdú. Inú mi bá sì dùn tí mo bá lè jẹ́ tó ń jẹ́ adé orí rẹ kí n fi ọlá kí n fi tún ẹwà rẹ sí sórí. Wọ́n lọ́lá ni mí o, àwọn bí mi ní owó, èmi náà sì ni mi fi akọ́tìlẹ́tọ̀ ọmọ mo ṣiṣẹ́ tọ́ wò mí. Inú mi ò dùn tó bá lè jẹ́ mi níhò. Dákun kí ló kó ọkọ rẹ lẹ́ẹ̀kan? Ìṣọ̀lá ló kọ̀ mí. Ìṣọ̀lá. Àkọ́kọ́ náà, dákun ṣé èmi tó ń wò yìí? Orí níwájú orí mi pé mo wọ̀. Àkọ́kọ́ náà. Ẹlẹ́ẹ̀kejì, ojú ọ̀kín, ojú ọgbà, ojú àwo. Ẹnu dùn rọ̀fọ̀, àgàdà ọwọ́ ṣe bẹ́gi. Sórí, gbogbo ohun tó ń sọ wọn ò bá rọ̀. Bóyá kó tọ́jú rẹ̀ tó bá ti rí àwọn omidan mìíràn náà bá. Bóyá o lè sọ fún un bóyá yàn lè mú o. Lórí ọ̀sán tó bá rí gbajúmọ̀ lórí ìgbà ìtì ìbàkà. Ẹyẹ kò ní òfin mọ̀. Dákun gbajúmọ̀ ti bẹ lára rẹ̀ dà. Ṣé tí wọ́n ní ká sọ ni? Owó wo ló ní? Ó rọ́ mọ́. Kí ni? Ọmọ dá látòkè ọmọ náà dà. Wọ́n dá kó o tún. Ìyá jábù jẹ òye ra bùsàn. O sì ń pàtàkì ara rẹ̀. Jẹ́ ń wí fún ọ. Bóyá o ti mọ̀, mo lẹ́ni tí mo fẹ́. Lóòótọ́. Mo ní àfẹ́sọ́nà. Mo ní àkànfẹ́. Láàrin lóye náà.
ìlú ìkànnì ń bẹ lóòótọ́ ọmọ ìlú yìí ni àmọ́ òkè òkun ló fi ṣe ibùgbé olólùfẹ́ mi sì ń bọ̀ á sì ṣègbéyàwó alárinrin fún ìdí èyí o ò tiẹ̀ tí ìdàbẹ̀lẹ̀ jàyànnà bóyá kí n gbé ọyàn abojúlòrò lẹ́gbẹ̀ẹ́ ògiri torí pé àlálò ńlá ọ̀ sì tí ì jí lójú ràn rẹ̀ èmi rẹ̀ ò lè jọ wà bó ṣe ṣe rí pé ará ilé kan sí ìyẹn lọ sí panasi lè kó wọn náà kàn ró aláàlú òyìnbó tó jẹ́ pé àárín 20 ọdún ní sí ó lè mọ́ wálé ṣé ìgbà tó bá wá gbó sílé bàbá rẹ̀ tó wọ́n tó wá lọ tó lórí rẹ̀ ló ṣe àmọ́ rántí pé dákun ṣé mo jẹ́ mọ̀lẹ́bí ìyá rẹ̀ ṣé mo jẹ́ mọ̀lẹ́bí ìyá rẹ̀ àmọ̀ràn rẹ̀ dákun tọ́jú rẹ̀ n ò nílò rẹ̀ kò sí nǹkan tó kàn àkànfẹ́ lọ́kọ mi bó bá ní ṣẹ̀ṣẹ̀ bóyá kó gbọ̀nà oko lọ́kọ́ lọ rí mọ́ ọkọ bẹ̀. ilé sọlá. Aládé já lọ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi Aládé. Mọ̀ pé yóò ti gba tẹ bá kò ṣe tó bẹ́ẹ̀ ọgbọ̀n tó bá rí ọsàn tó bá rí mú gbajúmọ̀ tí ó wọ̀ ni ẹyẹ oko lásán báyìí ló ń jẹ. ọ̀rẹ́ mi kò wá rí bẹ́ẹ̀ mọ̀ pé ní ọ̀pọ̀ gbà ọ̀rọ̀ tí ó bá bí akàn gbèjà ní ọkọ sí máa ọmọ kò jẹ́ ń gbádùn báyìí bẹ́ẹ̀ ni lóbi ń gbà fún ọmọ fún pàdé lẹ́ẹ̀kan sí orí gbogbo bí mo ṣe yí sí báyìí ní yí mi báyìí ó tún wá ní òun ní arákùnrin kan tí òun fẹ́ nílùú òkèèrè ìyẹn gangan ní dààmú ọkàn mi. wo ìyá mi àti bàbá mi rẹ̀ wọ́n fọwọ́ sí láti rí á lọ bàbá mi rẹ̀ mo bá mi rẹ̀ dáadáa ọtí dàbà á lọ bá wọn ní abẹ́rẹ́ tí lókun dínú ọ̀rẹ́ mi kò ṣe ní sọnù bá ti lọ bá wọn àmọ́ ká sì ṣe á bá wọn sọ̀rọ̀ ní. ìgbà wo ni ká lọ bá bàbá rẹ̀. tó bá ti ń yá kàkí pé mọ́ ṣùgbọ́n ká sí ní ọ̀la ká sí lọ́la ká lọ bá wọn lọ́la. tó bá sì di ọjọ́ lọ́la bàbá mi náà ilé wa kájọ lọ bá bàbá rẹ̀ sí ọ̀rẹ́ mi jẹ́ àwọn sí pàtó láti wá. wọ́n náà ló ṣáájú ẹni bá mọ̀nà báyìí òun lèèyàn máa tẹ̀lé. sáà sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ mẹ́wọ̀n. kò bẹ́ẹ̀ wúdí ọ̀rẹ́ yìí gbogbo ẹ̀ náà ìyàfẹ́ ni njó ṣe mọ̀ tó fi ní kápá àlọ́ lónìí. kò tí ẹ yé mi náà. ìdí ni pé bí n bá ní mọ torí ẹ lọ ilé báyìí pé ká lọ lọ́la tí ni òfin mọ wọn ò ní lè sùn. àkìdé. ó jẹ́ kí wọ́n wò pé bẹ́ẹ̀ yìí bó ṣe ga ní èrò ọkàn mi tó. ó sáré yóò fẹ́ náà nù. ká lọ yẹn ju tá yẹn ju òye ni o. ṣe bá wa sọ fún ọ tẹ́lẹ̀. bí ẹni pé ó lóògùn fún mi ni o. àbí bá wí fún ọ tẹ́lẹ̀. àdúgbò ilé báyìí fẹ́ rí àjò pé bíyà ó gbà mí lẹ́nu. bàbá náà bàbá ló ṣe ìtọ́jú o. sábà rẹ̀ ni. àgọ́ nílé o. bàbá o. bàbá o. bàbá ẹ kú rẹ jù. ẹ kú rẹ jù bàbá. Aládé minú bó ni dáadáa ní bá mi. bá rẹ kọ́. dáadáa wọn wà dáadáa wọn. ẹ̀yin bàbá ẹ̀yin mọ̀ láwárí ọ̀rẹ́ mi rè Ìṣọ̀lá ọmọ àbúkòkò lókè odò òun rè. Ìṣọ̀lá bàbá ọmọ Akin bó ni bàbá rẹ kọ́. bàbá mi ń bẹ. ẹ̀yin bàbá ẹ̀yin ọ̀rọ̀ kan mọ̀ láwárí yín fún Ìṣọ̀lá gangan náà sì ni ọ̀rọ̀ náà ń bá wí ṣùgbọ́n yín ṣe ní ẹnu nìkan ẹ̀yin láti ń gbọ́ pọ̀n ó ṣe bí òwe ní sojú ẹ̀yìn àgbàlagbà. bàbá ẹ jẹ́ kó gbọ́ ẹnu ẹ̀ jáde. kí Olódùmarè jẹ́ kí ayọ̀ pẹ́ bàbá. ẹ̀yin àgbàlẹ̀ ní abẹ́rẹ́ tó bá lókun dùrà kì í lò bẹ́ẹ̀ sì ni tí ọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ téèyàn bá ń ta ìyẹn gbọ́dọ̀ tọ́ ni ó jẹ́ kí èmi àti ọ̀rẹ́ mi wá rí yín ó ti ń tó bí ọjọ́ mélòó kan kí n pè é lọ́wọ́ ìdọ̀kan sẹ́yìn tí mo ti ń ta Àṣàbí láàmú ni mo sì fojú gán ní ẹ̀ ìfẹ́ rẹ̀ ó tòrò sí mi ní ọkàn mo sì ti gbìyànjú sọ́ọ̀tún sósì mo ti sa gbogbo pa mi láti bá a sọ̀rọ̀ ṣùgbọ́n gbẹ pátápátá ó ń já sí pàbó ni ọ̀rẹ́ mi wá jọ pé mi pé òun mọ ọ̀dẹ wọn wọn ò pé abẹ́rẹ́ rẹ ti lókun dènà bàbá kò yẹ kí irú abẹ́rẹ́ bẹ́ẹ̀ kò yẹ kí ó lè sọnù àwọn á wò pé kí n ká tọ̀yìn wá tó ṣe bí òye bàbá o ká tọ̀yìn wá pé mo fẹ́ fi Àṣàbí mo fẹ́ fi ṣe aya lọ́dẹ ni tó sì jẹ́ pé tí ó bá náfààní àti ìṣàyà wọn ò tọ́jú ẹ̀ jù bẹ́ẹ̀ nǹkan ṣe lò lọ bẹ́ẹ̀ ṣe lérò lọ́wọ́ bá. ìgbésẹ̀ tó dáa lọ ìgbésẹ̀ tó dáa lọ èmi náà ti sọ fún un pé kó mọ́kọ wálé ṣe ní yí mi báyìí ìgbà tó dẹ̀ ti wá só dá lójú pé ó máa tọ́jú ọmọ mi. bàbá kò sí ewu lẹ́gbẹ̀rún ẹ̀. torí pé ojú kan ẹ̀pà ojú kan èrè ni o bàbá kò ní. a kì í kẹsẹ̀ bódò ká máa kígbe òtútù o. ẹ pa mi bàbá ẹ fi ọkàn balẹ̀
kò ṣe òkà lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àfi àìbọ̀n bẹ̀ kò ṣe kí ṣe nǹkan tí fi tọ́jú ọmọ yín òun kò sí ìfẹ́ rẹ̀ ló jẹ́ kí n wá tọ̀ yín wá tó bá jẹ́ pé wọn ò nífẹ̀ẹ́ rẹ̀ kò sí bó ṣe lè kó jẹ́ ìyá máa bá a pò lójú ọ̀nà náà ni wọn ò ní tọ̀ yín wá ṣùgbọ́n torí pé mo nífẹ̀ẹ́ rẹ̀ mo sì fẹ́ ṣe ìtọ́jú rẹ̀ mo ṣe ìtọ́jú rẹ̀ ibi tí èèyàn máa ń ṣètọ́jú obìnrin dénú ayé kó lóògùn máa lè kó gbà fún mi bàbá ìfẹ́ ọmọ yín níbẹ̀ lọ́kàn mi o mo ṣe tán láti tọ́jú rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó mi gangan tí bá lè gbà mí láàyè láti jẹ́ kí ó jẹ́ aya mi. tó bá jẹ́ bẹ́ẹ̀ tó bá ti délé bá bàbá rẹ sọ̀rọ̀ tí bàbá rẹ bá ti gbọ́ ẹ padà wá ẹ wá rí mi nǹkan tí bàbá rẹ bá ti sọ ọ̀dà bàbá kò la gbé máa fi gbé ìgbésẹ̀ lé lórí. ọ̀dà bàbá kò gbé wọlé mo mọ̀ kí bàbá mi ìtì máa sọ ọdún máa fẹ́ òní wọ́n bá mi fẹ́ wọn kì í ṣe àbá tí bí ẹ̀ mọ́ yàn lé ọmọ lórí ṣùgbọ́n bá ṣe jẹ́ èmi àti ọ̀rẹ́ mi ọjọ́ tábà kó sí wá tápọ̀ kí ni wá á padà fi tó yín létí ẹ̀sìn bàbá kọ́lọ́ jẹ́ kí ẹ pẹ́ fún wa bàbá kọ́n jẹ́ ẹ pẹ́ fún wa bàbá ẹ ṣe bàbá àwa àmọ̀rí yín nígbà mi bàbá àmọ̀rí yín nígbà mi. Àṣàbí ọkọ mi. Ìyá mi. Àṣàbí. Ìyá Àṣàbí ewo la rí gbọ́. Ẹ̀mélòó mo pè. Ẹni tán. Bàbá rẹ ló sọ̀rọ̀ kan fún mi lálẹ́ àná nípa ìṣọ̀lá ọmọ bàbá oníkó. Ó ti wá bí. Kí ló wá sí? Ó sì lóun fẹ́ fi lè ṣàyà. Èmi ṣàyà. Bẹ́ẹ̀ ni. Ẹjọ́ kí ló ti ṣẹlá ò lọ́rọ̀ gbọ́. Èmi náà dé. Mo lè ti sọ fún pé mi ò lè fẹ́ torí mo pàdé Ìṣọ̀lá lọ́nà àbá lọ́jọ́ kìíní àná. Mo lè ti sọ fún pé mo lẹ́ni tí mo fẹ́ pé kó wá bí gbà. Ìṣọ̀lá ló fẹ́ o. Mami. Torí pé láti yẹjọ́ ẹ̀ kò sẹ́ni kankan tó mú wálé àṣìlẹ́yìn kankan. Ìyá mi Ìṣọ̀lá ọmọ àkànfẹ́ ń bàbá oníkó ti jẹ́ pé bọ̀. bàbá rẹ lówó bí nǹkan mi. Òun lọ́ọ́ fẹ́ o. Ṣé torí bàbá rẹ̀ lówó lè ti ní dandan kí n Yóò fẹ́? tọ́jú rẹ kò sí nǹkan tí ó ṣẹlẹ̀ bá. Ìṣọ̀lá tó jẹ́ pé ìwà. Sọ́ra rẹ balẹ̀ tí aráàlú ọba àwọn ìwọ sọ pé ó fẹ́ fẹ́ ilé gba o ò lè faraàlú òyìnbó. Ẹ dákun sára lu òyìnbó ẹ̀ ṣe yàn. Aráàlú òyìnbó tó jẹ́ pé kò mọ àṣà àti ìṣe wa bí tá a bá sọ pé kó sí nǹkan báyìí tí ò ní ṣe aráàlú òyìnbó ló fẹ́ fẹ́. Bàbá mi. Àwọn ò fọwọ́ sára lu òyìnbó bàbá rẹ. A ní ìfọwọ́ sára lu òyìnbó. Ìyá mi. Bàbá mi. Wo Ibi tí ìdùnnú mi bá wà, ibẹ̀ ni mo ń lọ o. Torí pé ibi tí ìṣúra ẹni bá wà lọ́kùn ẹni máa ń wà. Ọ̀dọ̀ akọ́fẹ́ lọ́kùn mi wà. Tí yóò máa pàṣẹ fáwùwà yìí. Jẹ́ sọ fún ọ ibi tó bá wù búùfù lẹ̀lẹ̀ ní ń darí ìgbẹ́ lọ nǹkan tó bá wù ni mo lè sọ fún ọ tó gbọ́ báwọn Tó bá jẹ́ pé ló máa bá mi fẹ́ nǹkan tí mo fẹ́ ni pé kó o fẹ́ ọmọ bàbá oníkòkò. bàbá mi ẹ dákun bó bá ní ìkọ̀ọ̀kan tẹ̀ sí gbà wọ́n ní wọn ò fẹ́. àti nǹkan tó fẹ́ nu tó fẹ́ nìyẹn. Àbíkẹ́. Ìyá yẹn gbé mu wá pápá àpá. Ọmọ ìgbà mi kódà tó tẹ̀lé ayé wọn. Ìṣọ̀lá ò ní ṣe bí ẹni lára ńlẹ̀ ọmọ rẹ̀ bí ẹni tí fún ẹ ti lọ́pọ̀ ó dà ọ̀rọ̀ rẹ̀ kẹ́ tó bá tún gbogbo ẹ̀ ṣe owó ń bẹ gbogbo nǹkan mo ní owó mẹ́rin tá ń bẹ lára mi tó pé owó ń bẹ okó ń bẹ oúnjẹ tó ń bẹ. bàbá sì láyé wọ wọn sí gbóǹsì wọn mọ ọbẹ̀ wá ní. àgólé o. bàbá ọdẹ o. àgbélé ẹlẹ́mu bóòlù ọkọ̀ bá ń kún aha méjì kan kọ́kọ́ mọ̀ fi ilẹ̀ ìgbẹ́nẹ́ ee lákàyè ọgbọ́n o. ọmọ tìràtìrà kí lè ṣe wa. kárí ẹsẹ̀ bíi bóò ni àwa ni owó náà mọ̀ kó ní bára pọ̀ lọ́wọ́ òun ló ṣokùnfà wọn tí òjò ìrọ̀lẹ́ sọ ṣùgbọ́n mo mú dán lójú pé ní kété tí bá ti lọ pọ̀ bá ti gbèrò oníbàárà tó ti pọ̀ báyìí àwa tá a ti wà pẹ̀lú yín látọdún gbọ̀n ẹ̀yàn ń dá wa ni. kí sọ ló wá dé gbàgbé kò ní la kẹ̀kẹ́ tó ń pè wọ́n mo lè gbàgbé rẹ̀ ìgbà wo láwàá rẹ̀ wọ̀n gbégbá ní kété tí mo bá ti oníbàárà ni ọkọ̀ mi ní ọ̀rọ̀ rẹ̀ fi jẹ́. ní kété tí mo bá ti oko ọdẹ gbé ẹran rẹ̀ ni wọ́n kọ́kọ́ mú sáà báàlẹ̀ wí bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ bá tún ní sọ fáwọn oníbàárà ní kan tó ti sanwó lẹ̀ tó ti wá gbé o. sátìlẹ́lẹ́mu náà lọ́kùn ọmọ yìí ẹmu yìí dún ọ̀dà ọ̀pọ̀ o. mi ìlẹ́lẹ́mu méjì o òun nìkan náà ní lábàáyé. kó sàkóyè ọmọ pa fún wa báyìí. àṣẹ Èdùmàrè. ẹmu yìí dáa pọ̀ ògidì ẹmu rè. ẹ bá ti ń bọ̀ láti oko ọdẹ yín
kété ẹ bá ṣe ń darí bọ̀ bàbá mi ní ẹ̀yà sí. mọ́ sí lọ. àmọ̀ òkè tí wọ́n. Àbíkẹ́. Ó yá mi. Baálé mi. Aya mi. Òde àwọn ìyá ẹlẹ́mu tó fẹ́ sókú àná owó aṣọ 20,000. Irú aṣọ wo náà mú? Ẹ má bí mi léèrè ìbéèrè owó ni ẹ bá mú. Ẹ má bí mi léèrè ìbéèrè tó rú aṣọ náà owó ni ẹ mú jáde. Ìyá mi, bàbá mi, ẹ̀yin ṣàtìtì ń ta ní ojú ti ẹ wo. Ó fẹ́ lọ bá dúkìá ní òkè àbá. A ní eré tá a ṣe lépa ọdún. Wọ́n ní àyíjáde jókòó fẹ́ pẹ̀ tẹ́lẹ̀ torí pé bàbá ẹ̀sán kan tí ó sọ̀rọ̀ lẹ́yìn. Sórí gbégún ló loko ní tàkúté à ń mọ̀ lọ́la torí àwọn olówó ọmọ olówó kòkó wọ́n ń bọ̀ ń bí lọ́la wọ́n fẹ́ wá fojú wọn. Ẹ dákun sójú wọn bẹ lábẹ́ ẹ̀kú ni. Abẹ́lé ló wà. Wọ́n ń bọ̀ wọ́n bára wọn fún wa láti wá ṣe ìyàwó fún ọ. Ìyàwó wa ní pé kí ni? Ta lè fẹ́fẹ́ fún ìwọ ni. Mo ti sọ fún yín pé wọn ò ní nǹkan tí mo fẹ́ fi Ṣọlá ṣe. Ìyá mi, bàbá mi, wọn ò ní nǹkan tí mo fẹ́ fi Ṣọlá ṣe. Akànfẹ́ lọkọ mi, akànfẹ́ mo fẹ́ fẹ́. Wọn ò lè fẹ́ Ṣọlá láéláé. Má tọ́ra rẹ jẹ́ o. Jẹ́ sọ fún ọ. Ìṣọ̀lá lọ́ọ́ fẹ́. Bí ikún ló loko ni ní tàkúté sóyè báwọn torí nǹkan tí bá ti fẹ́ ló máa bá mi fẹ́. Bàbá mi dúró tèmi náà ṣe pàtàkì. Ẹ dúró. Ṣé èrè tó bá yẹ pẹ́ tí lọ́mọ mi tẹ̀ bí síta tí ìyá mi ò mọ̀ tẹ fẹ́ fà fún Ṣọlá bóyá kẹ̀kẹ́ síwájú. Ṣé wá lẹ́yìn ìyá mi tó bá ní nǹkan tẹ́ ti gbà lọ́wọ́ ẹbí oníkòkò àbí tó lè máa mú yín máa fún wọn ní ìlérí pé èmi ò fẹ́ wọn ẹ tanra yín o torí mi ò ní Ṣọlá fẹ́ akànfẹ́ sí lọ́kọ mi. Dúró náà dúró náà Àṣàbí ṣé o wá ló pè mí lẹ́yìn ọ̀run ni. N ò ní amọ́kànfẹ́ ni wọ́n fẹ́ bá wù ẹ́ bẹ́ẹ̀ ṣàlàyé fún yín tó fẹ́ yé yín ẹ jẹ́ kọ́rọ̀ mi yé yín akànfẹ́ lọ́kọ mi òun fẹ́ lọ́kọ. Àná mi ìfẹ́ àní ọmọ oníkòkò ló máa fẹ́ owó wà lọ́wọ́ rẹ̀. Mo fẹ́. Àná òun ló máa fẹ́. Òun ló máa fẹ́. Bó fẹ́ bó kọ̀ òun ló máa fẹ́. Ẹ̀fílẹ̀ ẹjọ́ mú lọ. Ògún náà ní wò léde ni ògún náà ní wò léde ni bàbára jò káàbárè. Ẹranko nílé ìrìnàjò wọn lájá dúdú ni mí mo diwọ́ àgùntàn dúdú ni mí mo dò bóso ló bá porí mi níbi ìwọ wọn kàṣà ìṣù sí wọn lọ́rùn ìwọ wọn àjẹ́ ló bá perí mi níbi lónìí ìwọ wọn kàṣà ìṣù sí wọn lọ́rùn ìwọ wọn tó lájá dúdú ni mí mo diwọ́ àgùntàn dúdú ni mí mo dò ògùn àní bóso ló bá porí mi níbi lónìí ìwọ wọn kàṣà ìṣù sí wọn lọ́rùn ìwọ wọn kí dúdú ọlọ kí mọlé òde ọ̀pàpà párádà bàbá fọmọ lójú àríyàn ni párádà. Arábìnrin
kékeré ìgbò ní gbéwé yá àgbà ìgbò ní gbẹ̀gbẹ̀ sí ilé wa tọ̀ níwá ìgbò ní gbàgbọ́ aṣọ ìdílé bàbá fọ́ lójú àárín náà. ǹdé èmi ló dé ìwọ nìkan nínú gbọ́ àgéjù yìí ǹdélẹ̀ ǹdélẹ̀ ǹdé ọkọ̀ dìde náà kárí pẹ̀lẹ́ wọ́n gbé nǹkan wọ́n gbé ohun kí wọn inú gbó ta wáyé inú gbó ẹlẹgẹ́ ni jẹ́ ká tara tẹ̀sà ká mọ̀ délé bàbá délé àmọ̀sọ̀ yóò kú kárí. oríkèlè ìgbẹ́ pọ̀ àbẹ̀ ìlú òyìnbó náà rẹ̀ wá di àbọ̀ ní sùúrù àwọn àgbàlagbà mú kọ́ sí pàtàkì náà tó ti rí ara ní ìpọ̀ ọ̀rọ̀ nìkan ní sọ ó dá ilé dàbò pa ilé wa máa ṣe bíi ọbẹ̀ kún fún mi mi ò lè ṣe látàmì gbogbo mo kàn wò pé èwo ni mo fẹ́ mú ẹtì ẹ̀ bá mi wò ná gbogbo mo fẹ́ mú méjì tí máa wọ̀ lọ sí ọ̀dọ̀ àwọn àṣà àbí tá a fẹ́ lọ ní ọ̀la. bákàtí kàtí ẹ sọ̀rùn olódodo ní máa ń sara aṣọ tuntun nítorí ọ̀dọ̀ àwọn àṣàbí tó ń lọ lọ́la bákàtí kàtí ẹ sọ̀rùn ó pààrọ̀ aṣọ bẹ́ẹ̀ nípa àwọn ọmọ. ọ̀rẹ́ wa ṣé kò wá tó torí ni o ò mọjọ́ tí ọ̀rẹ́ wa ti ń gbẹ̀ǹgbẹ̀ fẹ́ àṣàbí bọ̀ èmi kan alára gan bá ṣe lẹ̀bẹ̀ lọ́la ṣe nínú mi ń dùn nínú gbogbo olúwa ọ̀tọ̀ máa ní tàṣàbí náà ọmọbìnrin. ọ̀rẹ́ wa kí mo gbọ́ tó wí tí ò ní gbé àṣàbí tí ń wọ̀ lójú. ẹ máa gbà mí kẹ́ èwo ní gbàṣàbí wọ̀ mí lójú ìyàwó ọ̀rẹ́ wa níbi ìyàwó wa náà. ẹ bó ti sọ̀rọ̀ ní ìyàwó ọ̀rẹ́ rẹ ìyàwó ọ̀rẹ́ kò yé mọ́. ẹ dá gbogbo kàtìkàtì tẹ́ ń sọ lóhùn eléyìí tí ọ̀rọ̀ tí ẹ ò jọ mí lójú ó sọ pé ṣé n tó ń doni kọ́ ló ń pọ̀ lọ́rọ̀ ẹni ológun ẹrú kó aṣọ ìjẹ́ kan ṣé gbogbo kàtìkàtì tẹ́ ẹjọ́ sọ Yorùbá ẹ̀mí àgbà wo la fẹ́ lọ lọ́la gangan torí mo ṣe wà kìkì ti rí àṣàbí ni ṣé ká máa jí lọ ní àfẹ̀mọ́jú dọ́là àbíbò. ọ̀rẹ́ wa nǹkan tó bá ti yá òǹpẹ́ mọ́ tó bá di láàárọ̀ ọ̀la aláfẹ̀mọ́jú ká máa lọ ilé àná rẹ àfẹ̀mọ́jú àwọn ìlú òpin bí a ká lọ níbi àbí ọwọ́ ìyálẹ̀ta. bó bá jẹ́ bẹ́ẹ̀ náà ṣe déédéé ní ẹwọ́ débi ìjẹ̀kú. ṣé kí ni tá a jọ fohùn sí báyìí. ìyálẹ̀ta tójú bá yẹjú tójú bá yẹjú tójú bá yẹjú. ó máa yẹ wá jẹ kúlí ní mímì nínú. ṣé ẹ gbádùn kúlíkúlí. ó dùn. bọ́rọ̀ náà ṣe jẹ́nu bàbá. ọmọ mi ó bàbá. ó ṣe òkú làákàyè ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà kò tó torí ohun tó yẹ kó sá kúrò nílé àásọ ẹ̀dùn ọkàn ẹni fẹ́ni tó bí ní lọ́mọ ni ṣe bí bàbá rẹ ni tó o bá ṣàlàyé nǹkan tó o fẹ́ fún un pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ àti tẹríba yóò gbọ́ nǹkan tó o fẹ́ sọ. mo ti ṣàlàyé kò sédè tí mi ò ti fi ṣàlàyé fún ìyá mi àti bàbá mi àmọ́ ó jọ pé olówó kan tí bàbá mi ti gbà lọ́wọ́ Ìṣọ̀lá léyìí tó fa tí wọ́n ṣe bẹ́ẹ̀ wò nílé tó gbá pẹ́rẹ́ pé dandan Ìṣọ̀lá ni mo gbọ́dọ̀ fẹ́ mo sì lẹ́ni tí mo nífẹ̀ẹ́ sí ti ń bẹ lílókè òkun ọ̀rọ̀ náà ti sùn mí kí n mọ́tò yìí. bẹ́rù bá wa kókè tó kọlẹ̀ ó níbi àgbè ká ní kété tí bá ti ń dọjọ́rọ̀ wọn ò bá ọ délé ni ó sì dá mi lójú wípé bàbá rẹ ò gbọdọ̀ gbọ́ sí mi lẹ́nu nítorí pé wọ́n ní ajá wòye òun ló mọ orí rẹ̀ sí ilé ó dá mi lójú pé yóò gbà nígbà tí mo ní kété tí n bá ti fojú kan bàbá rẹ á sọ yóò sì yanjú. àṣẹ o. jẹ́ kí n wọlé kí n mú kí n ṣẹ̀ṣọ́ kí n bọ́ ara ọdẹ́lẹ̀ ká wá lọ sílé lọ. ẹ ṣeun bàbá. kárí ọmọ mi lójú rẹ nù mọ́ sunkún mọ́ mọ́ sunkún kò sàkóso ní pa ọ́ lẹ́kún mò ń bọ̀ wọn ò tí ì dé. àgọ́ onílé o bàbá àgọ́ onílé o. àgọ́yà kánú. bàbá ẹni àkọ́dé ni o. èmi ló dé kí ló ṣẹlẹ̀. bàbá ẹ̀ sì já wọlé ẹ̀yìn láwárí. èmi lẹ fẹ́ rí. bẹ́ẹ̀ ni bàbá. wọ́n wọlé bọ̀.
Bàbá o. Ẹ̀yin wo nu? Bàbá o. Àkàndé. Bàbá. Èmi ló dé, èmi làwọn ilé. Bàbá àwọn ọ̀rẹ́ mi nìyí, Àkànfẹ́ rẹ̀. Bàbá kẹpẹ́ o. Ọmọ mi. Orúkọ tèmi ni Àkànfẹ́. Èmi ni mo jẹ́ àfẹ́sọ́nà Àṣàbí tó wà nílùú òyìnbó tó ṣe bí òwe bàbá. Ìmọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ sọ ẹni ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Bí mo ṣe dé náà ni mo ní ká wá yọjú sí kálíbà ṣe nǹkan tó yẹ ká ṣe. Ṣé ìwọ ni Àṣàbí ń sọ? Bẹ́ẹ̀ ni èmi làkànfẹ́. Pé ó wà ní ìlú òyìnbó. Bẹ́ẹ̀ ni èmi Àkànfẹ́. Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni bàbá. Ìwọ ló wọ aṣọ lẹ̀ wa tó dúró rẹ́gí lọ́rùn rẹ̀ yìí tó ti mọ àṣà àti ìṣe ìlú wa yìí. Bàbá bẹ́ẹ̀ ni ẹ mọ̀ pé ẹ má bínú bàbá ẹ̀yin náà tó ṣe bí òwe lẹ́ẹ̀kan sí bàbá ẹ̀yin náà lọ sọ pé ọmọ tó bá sọ lẹ́nu ó sàpò ìyàpọ̀ òun gan táwa gan wà ń gbé àṣà àti ṣe Yorùbá à ń gbé lárugẹ débi pé àwọn òyìnbó aláwọ̀ funfun gan wọ́n máa ń fẹ́ wọṣọ bíi tiwa àwọn gan tó bá wá gbé àṣà wa lárugẹ bẹ́ẹ̀ ni bàbá. Ṣé mi ti sàn kọlù báyìí? Kí ló ṣẹlẹ̀ bàbá? Àti jẹ́ta máa ní. Kí ni bàbá? Kí ló ṣẹlẹ̀? A ti wá Àṣàbí. Àṣàbí o bàbá. Àṣàbí o. Àṣàbí o mẹ́. Àṣàbí ọmọ mi ni. Ẹni pé kò sí ìyá rẹ̀ lé. Tẹ báyìí ṣe wá báyìí ṣe mọ̀ pé yẹ kẹ́ bá ìyá rẹ̀ lé kò sí ìyá rẹ̀ lé. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣẹlẹ̀? Àṣàbí kí ló bá dàbí kó ilé? Àṣàbí ẹ wo ẹ̀yìn ọ̀rẹ́ mi. Ó dà pé mi ṣì mọ́ nínú yìí. Ẹja bọ́ taka wa lọ bàbá ẹja bọ́. Ìgbésẹ̀ ò bá pẹ́ ni ẹnìkan gbẹ́sẹ̀ ẹja wà lọ. Ẹja wà lọ. Bàbá Àṣàbí kan náà. Àṣàbí tí mo tọ́ ní ẹ̀wà lẹ́wọ̀ ẹja wà lọ. Ẹja lọ ẹ bá ọ̀dọ̀ Àdùkẹ́ ni ó wà ẹja lọ. Bàbá ẹ̀rín yà ó ilé. Ẹ dáhùn Àkànfẹ́ dáhùn. Ẹni àwa kí ọ̀nà lápò. Ìsinmi àgbàjá ní àkọ́kọ́ náà ẹ jẹ́ kí gbogbo yín kó lé ká sì dúpẹ́ lọ́wọ́ Ọ̀sàòkè tí ò jẹ́ kí ọmọ yín láàrin sọ àti ẹ̀tọ́jọ́ ọkọ mọ̀ torí bá a ṣe rí ọkọ àti mọ̀ pé wọ́n lọ́kọ rẹ̀. Àṣàbí bàbá rẹ̀ ń kọ́. Bàbá Àṣàbí arákùnrin pẹ̀lẹ́ lápò lábo ó bá sì ṣe mọ̀dọ̀ nítorí pé àwọn ọmọ òde òní ó ní bá a ṣe bá wọn gbé tí wọ́n fi gbọ́ tẹ̀lé gbogbo ẹ̀ làṣàbí ti ṣàlàyé fún mi ní kéyéké ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọ̀sàòkè tí kò pa Ṣàbí nítorí pé ibi tí mo bá Ṣàbí lọ́jọ́ náà lọ́hùn ó kọjá àfẹnù rẹ̀. Ọdẹ ẹbí mi náà kọ́ ẹbí mi kọ́ èmi rò pé aráàlú òyìnbó kò ní máa ṣà àti ìṣe ilẹ̀ wa ni òun mo fi sọ pé kó fọmọ bàbá ń kòkò tó wà lù wá nǹkan tí mo ronú. ìwọ náà rí o pẹ̀lẹ́ ó lákọ ó lábo ṣùgbọ́n tá a bá rí wọn tí ó ń ṣẹlẹ̀ nísìnyí wọ gẹ́gẹ́ fúnra rí ó ti mọ̀ wípé aráàlú òyìnbó gan ń pàṣàtì ṣẹlẹ̀ pàápàá jùlọ bó ṣe lè wò kórè àwọn aráàlú òyìnbó gan ń gbá ṣàtìṣe lárugẹ ju àwa tá a wà nínú ìlú yìí lọ. ṣé bó ti gbọ́ nípa ìyá mi Ọbáṣọlá mi pé ààrẹ Yorùbá dùn lédè ó gbọ́ ìlú òyìnbó ló wà lókè òkun títí ń gbá ṣàtìṣe lárugẹ ọmọ Ìjẹ̀ṣà Òṣòlé onílẹ̀ Òbí ìwọ náà wọkọ̀ ìyàwó bó ṣe rí ó fi jọ bàbá mi bíbí eré ọmọ òṣèfowórà tó wà nílùú òyìnbó ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ Àjẹ̀gbúyọ̀ ọmọ Àdìrò sùn káwá dúpẹ́ lọ́wọ́ Ọ̀sàòkè ẹni tó gbẹ́ kòró kò gbẹ́jì ẹni tó kó sí náà kò dá lápá ọkọ tí wàá máa ya aya ti mọ ọkọ ètò tó bá kù òun ni kẹ́ ẹ jẹ́ ká gbájúmọ́ ẹ̀yin èwe wa yóò dáa fún yín orí yóò kàn kì bẹ́ẹ̀ ní dààmú ẹ̀ ní bùrìbùrì kẹ́ ẹ bá wọn jíṣẹ́ mo fẹ́ kẹ́ ẹ wá rí i dájú wípé àṣà àti ìṣe ó jẹ́ ohun tó yẹ kó jẹ wá lógún ẹjá tìbí kan wò àmọ́ bá ọmọ ẹni sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀mí nígbà ọmọ ọba gbédè Yorùbá báwo la fẹ́ bá a sọ̀rọ̀ láwùjọ ṣé gbogbo Yorùbá ní pé àsọtì ọ̀rọ̀ níjọ́mọ̀ mi gbé náà ọmọ ọ̀gbìn ìdéédé gbé náà gbogbo ẹ̀yin èwe wa ẹ jẹ́ ká mú Yorùbá ká mú ìlú kùkù. ẹ ṣé bàbá.